Àwọn oṣù ní ilẹ̀ Yorùbá: oṣù January Ṣẹẹrẹ, Èrèlé, Èrènà, Igbe, Èbìbí, Òkudù, Agẹmọ, Ògún, Ọ̀wẹwẹ̀, Ọ̀wàrà, Bélú, Ọ̀pẹ. Ṣẹẹrẹ, Èrèlé, Ẹrẹ́nà, Igbe, Èbìbí, Òkudù, Agẹmọ, Ògún, Ọ̀wẹwẹ̀, Ọ̀wàrà, Bélú, Ọ̀pẹ. Oṣù Ṣẹẹrẹ ní January. Èrèlé òun ní February. Ẹrẹ́nà òun ní March. Igbe òun ní April. Èbìbí òun ní May. Òkudù òun ní June. Agẹmọ òun ní July. Ògún òun ní August. Ọ̀wẹwẹ̀ òun ní September. Ọ̀wàrà October. Bélú November. Ọ̀pẹ òun ní December. Tí o bá jẹ́ ọmọ January, tí wọ́n bí ẹ ní January, ìwọ ni Ṣẹẹrẹ, pé oṣù Ṣẹẹrẹ ni wọ́n bí ẹ nílẹ̀ Yorùbá. Tí o bá jẹ́ ọmọ February, òun ni Èrèlé. Ṣẹẹrẹ, Èrèlé ní February. Èrènà ní March. Igbe, tí wọ́n bá bí ẹ ní Igbe, oṣù Igbe, that is April. Èbìbí ní May. Òkudù ní June. Ṣẹẹrẹ, Èrèlé, Ẹrẹ́nà, Igbe, Èbìbí, Òkudù, Agẹmọ òun ní July. Ògún òun ní August. Agẹmọ, Ògún, Ọ̀wẹwẹ̀ òun ní September. October òun ní Ọ̀wàrà. Tó bá bí ẹ ní oṣù October, oṣù Ọ̀wàrà ni wọ́n bí ẹ nílẹ̀ Yorùbá. Bélú, tó bá bí ẹ ní Bélú, òun ní oṣù November. Ẹni tí wọ́n bá bí ní December. Ọ̀pẹ òun ní orin náà tí a máa ń kọ láti kékeré. Ṣẹẹrẹ, Èrèlé, Ẹrẹ́nà, Igbe, Èbìbí, Òkudù, Agẹmọ, Ògún, Ọ̀wẹwẹ̀, Ọ̀wàrà, Bélú, Ọ̀pẹ. January to December. Ẹ ṣeun.